ogbon logbon sewo omode gbon agbo gbon la fi dale fe ide ta tun da baba eto ikale niyi lati le ma bo mi ogbon mu losose lati le ma gba awon ti won ba fe iran lowo wa lori amoran ni be na ni lati le ma gba won nimoran be gege na lo ma ri la sale yi la se tolorun ba a wa bere loruko ti baba ti somo tolorun emi mo kolorun ba wa se ki a mu wa si ibute ayo eye wa fi ti kale to to mo ta iku ba le oro si ka tun se bi a se se ori ti a fi si oju eto ti ale eto ni wole adiola onifere and its alpha team ebe na ni awon ni won ko eleyi October edition ni won pe omo balale se onbo le mi wa nje emi lare wa tete lo ale wa bi okin emi la fojoju won se bi ayaba emi lo mo wa londo ege kimogun ara alagbede baba mi la alagbede oko awuko gbirin bi eni dade emi la yan lake so baleja ilo nebi to ngeso alabala ta pe ni abalabo giribalanu mo ba won okure soro lo se to koja be na ni pe gbogbo eyin ti eyin single men single boys pe ke ma se kini e ma fi eni ti oni se lowo e ma lo fe le ability be na ni te raye dupe pe e se o te se wa leti you are all welcome amo lote yi ni bo ni mo ma de duro si ni bo fe duro si ti ba pada de lati ke lo je ki fin lanfani lati lo pe awon eyan yin tuto si e je ko ma yi won pe agbogbon ti se kini o ti gori afefe pelu alewa bi oke peter oya to josie a se ko rin yen lo o se be na ni hasiba adedan aseda wale a orisun tun gba miliki na le ngba jin lori agbogbo faajifm 106.5 fm ti wa so pe ojo pe lo mo ni enu pe wa ni pe kan lase ti olorun ba ohun idunu ohun ayo ni olorun ma se fun wa ninu osu mi nira yi ati ninu osu to ku ki odun 2022 ko jale mo ni ara re la ma fi lo ta si ma fi wo inu odun tuntun mo ni be lori ko yi pada ibi o kere to bi ko ni mo le gbogbo wa patapata ami ase abalabo giro balanu nibi lati ma nkiro wa leyin lati ma ba loko laya soro lati ma ba awon obi lati ma ba iyawo a ma ba oko a ma asa ma nkiro wa leyin lopo egba pe awon kokan wa ti anilo lati ma se nitori pa ma ni itan ta ma mu wa fun wa so lopo egba na ati gbara won niyanju ko ki nfe yo sile idi ti a fi mu akoko pereje yin na lati le ma se kini lati le ma ba ara wa so kini wa fe so labala yi ki to wa lo o e se gbogbo en ti ba wa da si ito si awon oko ati iyawo ati omo odo won ti ose to koja oro buruku to n terin mo mo pe awon okunrin na mo pe won ti ma ko omo ninu itan ti aso lose to koja itan idile yi fun eyin ti wa lanfani lati darapo mo a lose to koja e lo sori Instagram wa video yen wa nbe bolale alewa bioke lori Instagram lori Facebook omo bolale se on bo fans page ti ba ti debe ke like awon post wa ke follow wa ke fife han wa be na ni gbogbo yin tani ki won lo gba oko won sile se mo dupe lowo yin ile atona ti na ko ni da oruko ni baje won binu lo to amo ki won fi owo wonu kon mo pe awon ti bi omo owo omo ti wo won ma ma foju fo asise na ni boya ton ba wa lo bele e ni odo awon lago boya won a wa se pe so pa awon o se mo iyen wa ku si won lowo amo ki won ma fi oro ya oro gbogbo ohun ti eni ka so fun awa ti so fun won amo ti itan ta awon ore meji kan ta so bi ose meta bi merin koja ore meji ti won fomodo re abi ti won fomo fu omo ara won funra won lati fe gege bi lokolaya iya yi won ti gbegbe se won ti lo mu omo won kuro nibe pelu ija pelu kuku pelu gbogbo re pe nkan kan ati iya iyawo ati iyawo gbogbo se kini won ti sa kuro ni orile ede yi loro kan nigba to oro ti bere tin di bo lo yago gbo mi ti se mi o to omo mi ni nkan kan amo won ara kuro yi o ti oti wa ni 100% ara re sa won be lowo pe ki lo ruko o se n da won lohun amo awon nkan kan ye o ti isi lori awon kankan won be ra won ibere kan si ni ko ti le down for now e ma ba gbadura fun ki olohun ko se kini ki o tu sile ni patapata ore niyan o banu so ma bi niyan so ma gbokan leyan se ko ma so gan lori eto yi ara re nikan ni ko mo ti nu re nikan ni ko mo ma trust eyin ore niyan ore ati gba ewe won jo sise kan na won jo dagba won ikan bi okunrin ikan bi obirin won wa jo so pe okay je ki awon omo wa mejeje kan fera lo ba di
gbogbo welu welu ewo wa lori Instagram page mi e ma je ki a lo sibe nitori nkan to po la fe se lori eto lale eto ni e lo so ibolale alewa biokin lori Instagram to ba ma fi ka Sunday merry sisale e ma ri ekunrere story yen nibe ki eyin na ki e le fi ko ogbon o da arabirin yi kan si mi o se ni laanu mo fe so ni abalabogiri o ba laanu ki awa obi papa awa iya beno ni nitori yen o dara lati sari lori omo lati saajo lori omo lati saayan lori omo o dara gan amo e je ki amo bi ti a ma ma ti awon omo wa lo ka ma ti awon omo wa ka ma tese won bo ko ye yin ke ma bi ta ma ma mu won jade lo o se koko se pataki mo fe fi itun arabirin yi ni soki mo fe fi ko wa ni ogbon ti mo fe ko wa ni abalabogiri balan won ni iya awon o si laye mo ko lo ba forun ke ya arabirin yi o won ni baba awon ni baba for a very long time ni baba awon na ti jolo ni pe pe iya awon ni kan lo to awon ati egbon awon awon egbon won boya meji na pe sa okunrin la won sa awon ni ko sa lo obirin so le je last born won ni iya awon o ri mari won na mo awon ni awon adojuko to po pe awon isoro yi de waju lati idile baba awon pe ton ba de bi ba won ni e bayi na se so bayi na se so o wa ni o lati kekere ohun lo ti wa ni awon ton pe ni jejere ni fibroid ni won sa ni awon ni omo kekere ti o ti lo ni oko ti o ti dawole awon kan idoti abi nkan kan la won wa ni ru nkan beyen pe boya iya yen boya to ba pe o reyan ba soro ni boya won ba de lo si ti awon ti oloyinbo ni ohun kankan o ni iya wa mu lo si odo eniyan kan loro kan pe ti won so pon ma se nkan yen o mo lo sibe won na ma sadura fohun won ma se tewe tegbo won ma se gbogbo e fohun won ma se gba ma sawo fohun o ni looto ara bi de nse fo iya won na de nfun olowo ni lori oro isa ni iya won ku si igba ti iya won de jolo ni pe igba to je pe won o mo bomi looto awon gbadura o de mu lo sibi o de mu lo sile adura mo o tun saayan o tun saaju won na ni apa kan ile ti mo so yen won ni pe ngbati iya awon wa se kini ti iya awon wa ku eodo eniyan lawon wa nlo pawon de mo okunrin titi di wakati ati owo yen pe ti eni yi de mo pe awon o mo okunrin won lawon o wa mo nkan ti o popo fa awon o awon o wa mo bo se se gbogbo e o pe awon sa ri pe gbogbo igba ti eni yi ba ti pe awon awon ma de odo re yunkeyunke ni sa pe o lo sa gbabale ohun o lo se gbogbo awon nkan yen pe titi di wakati ati owo yi pe ohun le lanu so fun awon egbon ohun nitori eru eni yi n ba ohun te tori nkan wa lowe ise wa lowe uche oni uche kuche wa lowo eni yi pe eru n ba ohun pe ton ba lo so fun awon egbon ohun ti won ba lo jaba ba nile pe kini ko kini kan ko ma lo se won le se oni ko ti ohun nurse labe aso ohun niyin omode ara ohun si ni ohun kini ohun fe se won ni ki la ohun loye ki ba ohun da si oro yi se ki ba ki n tele yin lo be ni abi bo ni oni oro yin oye oni e jo ma gege bi e se ran awon eyan lowo lori eto yin nkan kan ki le se fun o mo ko fe fi oro arabirin yi mo se n to pinpin e boya mo se ma pada mu wa lekun rere amo ide ti mo fi so ni pe awa obi papa wa iya ti o je pe awa na la ma n jade ju e ma je ati kama rin jina obirin abi amo looto o dara bi amo la nse amo e je ki a mo ibi ta ma ma mu awon mo wa lo ibi oni sele si wa gege bi iya abi obi awon mo wa na ibi oni sele si won eni ti ba o te ka te fokan ton eni keni na anyway amo e je ka awon mo yi e je ka fi ona won si ibi to to ewe eni yi bayi e ti ku ye to le ja fun ti ku bayi awon boya lati owo eni yi ni ti ya yen fi sele ko le raye ma tefe enu re lori omo yi lohun lo koko bo ohun se ke ni ti wakati ati owo yi ohun mokunrin mi eni yi ni to ba ti pe ohun bayi ohun le so pe rara tori mo ni akilode se e le so rara ni ti pe 30 looto amo nigba to bi awon fokun fa yin lo lohun ti e mo ko to ma wo ohun lo pe to ba ti tun kuro nbe won so pe to ba ti tun pe next time ohun ni lo ni ro ni o ojo to ba ti tun pe ago bayi pe lagbaja oya ba mi nile o le ona ona ma se kini ona ma ba won nile ago mo lori 5G 106.5 FM be lo ma ri lase ti olorun ba mo ni ninu osu tutu yi
Oluwa lo le sha gbo so gbo apatapata atoko ataya atawon mo wa atebi atara ati awon feri feri wa mo ni patapata la bo Olorun daje lori wa be lori ko yi pada o da oro yi ni shokini afi egba arakunrin kan ni moran eyin ologbon ti Olorun fi ogbon fun papa eyin to je pe Olorun ranti awon eniyan se bo pe egbugo akoni no siri Olorun awon kan wa to je pe won sumo Olorun daada o ma dun mo mi jujuju to ba ye pe eyin le ma tete ba mi dasi oro arakunrin yi nitori pe lootso lododo eyin lo ma yeju tori ko ye mi na be na ni amomo mo pe o ma ye eyin daada arakunrin yi ni pe oni ebu man ebu pe awon wa ebu won se lu oro na ni e pe okunrin la da lawon awon to oko awon to okunrin se pe kini kan gbe inu won run won loju ko yi awon o se won kami se awon rin lona ti o to sa oro ti arabirin ti mo so le kan yin a se ma tono imole ti daada nkan ti e ba ro pe a le se amo tori mo fe fun eni yi ni idahun ibeere nde na ni won ni pe awon ma pede lati bi se tawon ba ti de tawon ba raye jeun ni awon aje awon we awon sun lo ni awon te raye ti iyawo awon amo ti le ba ti mo ba ni okunrin de awon wa wo pe lati gba ti awon ti wa gbe yawo awon wa mu akoko ti o ye ki awon kokko se eni abi eji eni ni pe kawon kokko lo gba adura si Olorun elekeji ni pe ki awon se bo se ye kawon se pelu iyawo awon laaro kutu ni o boya bi 4 5 6 sha loro kan won wa fe won wa bi mi pe ki n so oro awon ki pe awon de mo pe awon kan na le wa ni boya shoes awon je ki lu e ja mi loyin boye nja won mi le wa ni ru dilemma ta won wa yan awon mi le fe boya awon mi rin ni bebe abi boya oro yen o yi awon kan na pa awon sha mo pe ko gboro je awon nikan pe ewo lo ye ki awon kokko se se tawon ba ti ji laaro yen kawon kokko gbadura ni pe nitori pe awon ti try mejeji inu awon o oko awon o bale boda ti awon ti try kini pe awon ma kokko gbadura awon wa pada wa se duty awon gege bi oko to ebu bo se so oko awon ma so pe iwo to se gbadura tan se o ye ki o wa se le awon de gbodo se abi ki yawo ma wo ta kawon gan na kawon na ma wo gboro ni awon se ni lati se looto ni ibi na gba fun be amo awon wa mo ile to ye kawon kokko se saaju abi boya kawon kokko lo de won tin gi ma pe njero sale kawon kokko lo se duty won ise won gege bi okunrin to capable to duro daada kawon to wa gbadura to ramu na tutu se be nigba tawon pari re tan tawon wa bere si adura okan awon wa so pe iwo to se se ro nkan be yen tan so wa ye ki o ma gbadura e ba mi gba arakunrin ni moran akoko wo lo to ninu mejeji boya te ba ba won so boya okan wa bale won mo pe ko sese won lawon fe yawo won ni se loka iyawo awon ni awon o ji omo gbe be na ni 08092221065 tabi 08094441065 ori radio le fe pese e sa mo pe mi na lo asayan oro mo n sa awon oro yen e ma la mole o te ba ti la mole ju ma ko ti re hello salary ni be hello e kale te ba ti pe wole ejo e sun sey kuro ni bi ero radio yin e kale sa lati ibo le tin sora an gbadun yi ewo lo ye ko kokko se e la e fun wa se ojuse lo ma kokko se ko to gbadura bi adura ko to sojuse ko to gbadura oda oda be ni iyawo ni ti ba de lati oke lohun sikolo o play okay ki le gboko yen dada
Oh yeah, let's go, let's go. Okay, Koji, no lashing bad to me. No, we have 15 on 6.5 FM. Lori Instagram, yeah, Bola Le, Halewa Bioki, if you room back to you, Sibe. Lori Facebook, or Mobile Alicia, and both fans page. Hello, Ekalesa, Ekalima. Hello? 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 Tebati, we wale, a suicide. Couldn't be a radio, it's a fast thing. I bring that down. Hello? Hello. Hello, Ekalesa. Can you record the lesson, please? Ekalesa. I'm going to be in charge. Hello, sir. I'm bad dream. Hello, Maria. I'm on you know. Hello, Tiemi. I'm on Agbo. Daddy. Hello, Ekaleo. Hello. What's the show? I'm working with Dada. Hello, sir. Hello, you call you letting me wa. Daddy. Amen. Yes, sir. Hello, Ekaleo. Hello. What's up? Okay, okay, good. No, I'm glad you. Hello, Ekale, okay, let me let you know. Yes, sir. Oda. Eshe, sir, ni papa, papa, sir. Oda. Eshe, gong, sir. Ni bila ma fe dagba te to se rossi. Adipa elu wadani wa yitu babri ti. Osi jeka mwasi ibuti ayo. I just can't continue with our discussions. If no one will roll high, are you charity? Instagram, ni Bolale Alewa Bioki, si Facebook, ni Omo Bolale Shombo fans page. This is the Jamajo Lashe Toloro Bati Etuma Tasuma Lamfani Lati Mari Arawagbo. Mudibalo Amujero Pizza Agbola Mudibalo Guje Mudibalo Empro Bashira Janiba Soka. Olu wala maa fi bolo le lalo eto ni. Omo bala le shion bolo le minje. Fun I polo woto nyoron ti. Sabi lati wadari a mwa yeye ni. Lolo kon ojo kon. Ekwe sorry 081-786-78100. 081-786-78100. Titi di ojo mejo. Udaro.